gbogbo àwọn ọmọ kóòtù òjíire níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi tẹ́ ẹ bá ti ń wò mí, mo kí wa káàbọ̀ sórí ètò yìí, ètò mi, ètò gbogbo wa. Ó kọ tèmi padà Ìbíyẹmí TV show ló kọ tèmi o. Mo bẹ̀ yín, mo wò yín ni níbikíbi tẹ́ ẹ bá ti ń gbọ́ mi tẹ́ ẹ ti ń wò mí, ẹ má ṣàì má bá mi pín ètò yìí kó lọ dáadáa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ mí, èmi kì í rí ìrà tí ò bá ní ọmọ nínú. Ọ̀rọ̀ tí mo mú wá fún wa lọ́jọ́ tòní, ọ̀rọ̀ tí ó tún ṣe kókó, tó ṣe pàtàkì ni o, lórí ọ̀rọ̀ àwọn Fúlàní náà ni o. Mo fẹ́ kí ẹ bá ń fi ìdílé nǹkan kẹ́ wá gbọ́ ọ̀rọ̀ tí mo tún mú wá fún wa. Torí tá bá ń sọ wípé àwọn ọba kan nílẹ̀ Yorùbá wọ́n ń gbàbọ̀dẹ̀ fún wa, àwọn ọba kan nílẹ̀ kóòtù òjíire wọ́n ń torí àtẹnujẹ wọ́n ń gbàbọ̀dẹ̀ fún àwọn ọmọ kóòtù òjíire. Mo fẹ́ kí ká farabalẹ̀ kí a jọ gbọ́ ọ̀rọ̀ yìí kẹ́lẹ́ bá hàn pé ọ̀rọ̀ tá à ń sọ kọ̀ǹfàmù ni. Fúlàní gangan ló fẹnu ara wọn sọ jáde wípé gbogbo abúlé àbí àbàtàkàbà táwọn bá ti wá, àwọn ìsàlẹ̀dé wá bẹ́ẹ̀ ló ní ọwọ́ baálẹ̀ àbí ọba ìlú náà nínú táwọn tó tẹ̀dù síbẹ̀. Tẹ́ ẹ gbọ́ torí àtẹnujẹ àwọn ọba kan tó yẹ pé wọ́n ń ṣe ọba gidi fún wa nílẹ̀ Yorùbá, ọba ọ̀dàlẹ̀, ọba ọ̀bàyéjẹ́ ni wọ́n, tí wọ́n ti ń fi ẹ̀mí wa tàfàlà torí màálù táwọn Fúlàní fún wọn. Tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀. Ọmọ Yorùbá tó yẹ kó rí bẹ́ẹ̀ ṣá, tó yẹ kó rí bẹ́ẹ̀. Mo bẹ̀ wá ni, mo wọ̀ wá ni, ẹ bá wa pín ètò yìí kó lọ dáadáa, kó lọ kan gbogbo àwọn tí bá ń ba ilẹ̀ Yorùbá jẹ́, tí wọn ò fẹ́ kí ilẹ̀ Yorùbá ní ìdàgbàsókè, kó lọ kàn wọ́n lá, kán wá gbọ́ àṣírí àwọn baálẹ̀ àtàwọn ọba kọ̀ọ̀kan tí wọ́n ń hùwà bàjẹ́ fún wa nílẹ̀ Yorùbá. Ṣé ti gbọ́? Ẹ ṣé gan ni, ẹ máa bá wa ká lọ. Wait, so did you know that 95% of the Fulanis that you are seeing in your village, we always used to pay you traditional rulers before we landed into your village? But some of you guys don't know anything about it. But seriously, any Fulani that you can see in your village, or any Fulani that can spend like 1 to 3 or 5 months in your village, I swear to God, they used to pay your traditional rulers. So we used to pay them money before they would allow us to stay like 1 to 3 months in their places. But if like we just pass, they will not collect them. But if we will come and spend like 3 to 4 months, we must pay them. So I know some of you guys don't know about it. So we used to pay your traditional rulers. Serious about it. I see so many people are saying we are going around with in the bushes that we did not own. Which I say we used to pay for it. Actually, the traditional rulers, I say we used to pay them. If we will spend like 1 to 2 to 3 months, we'll go and find them, we'll give them money to collect before we will stay. So stop saying we are going around with our cows in your bushes and we're not giving you guys anything, which it is wrong. We are paying. I say, Zam. Ọmọ Yorùbá ṣé ẹ ti gbọ́ abẹ́ gbọ́. Àwọn ọba wa àwọn ni wọ́n ń gbàbọ̀dé fún wa, àwọn ọba kọ̀ọ̀kan àwọn ni wọ́n ń gbàbọ̀dé fún, torí a ní àwọn ọba tó yẹ pé wọ́n ń wá ìlọsíwájú ilẹ̀ Yorùbá, àmọ́ àwọn ọba tí wọ́n wá ìlọsíwájú ilẹ̀ Yorùbá àwọn ni wọ́n ń gbàbọ̀dé fún wa, àwọn ni wọ́n ń torí àtẹnujẹ tí wọ́n ń gbàbọ̀dé fún wa. Ọmọ Yorùbá, mo lérò pé ẹ gbọ́ ọ̀rọ̀ tí Fúlàní yìí sọ, mo lérò pé ẹ gbọ́ ọ̀rọ̀ tó sọ wípé àwọn òṣàyẹ̀dé wá inú àbà àbí abúlé, wíwá táwọn wá sábúlé àbí inú àbà ó náwó ọba àbí baálẹ̀ nínú. Àwọn tí wọ́n ti máa ń gba owó lọ́wọ́ táwọn kó tó fáwọn láàyè. Ṣé ẹ gbọ́ só wá yẹ ká máa bá òun kan báyìí lọ́wọ́ àwọn tá a pè lọ́ba ilẹ̀ Yorùbá, àwọn tá a pè lọ́ba kan ilẹ̀ Yorùbá tí wọ́n ń jẹ ọba lé ọmọ kóòtù òjíire lórí. Ṣé ẹ ká rí ìwà bàjẹ́ lọ́wọ́ wọn àti ìpariwo fún yí pé ìwà àbàyẹ tẹ́ ń fún yìí ó ti pọ̀ jù.
ẹyẹ torí àtẹnujẹ kẹ torí àtẹnujẹ kẹ ti mọ dẹ́mi àwọn èèyàn wa légbodò mọ́ kó dá ṣé báwọn Fúlàní ti ń ṣe wá tí wọ́n ṣe ń pa wá ṣé ó tẹ̀yìn ọmọ àlè ọba yìí lọ́rùn ni ṣé ó tẹ̀yìn ọmọ àlè ọba yìí lọ́rùn ni àbó tẹ̀yìn ẹ̀yìn baálẹ̀ ọmọ àlè baálẹ̀ lọ́rùn ni kí ló dé ẹ má gbowó ẹ̀mí wa mọ́ náà mo tún ní fídíò kan tó máa tún play fún wa ó tọ́ fídíò náà ti pẹ́ àmọ́ ẹni tó sọ̀rọ̀ olórí àwọn Fúlàní tó sọ wípé àwọn gangan làwọn yìí fáìtì gbogbo Fúlàní láti wálẹ̀ Nàìjíríà mo fẹ́ ká tún gbọ́ gbogbo èyí tá à ń sọ fún yìí àtúnfi sí létí ni o àtúnfi sí létí kẹ́lẹ́ bá mọ̀ wípé àròsọ ohun tó ń ṣẹlẹ̀ ohun tá a rí òun là ń mú wá etí ìgbọ́ yín tí etí lè bá a là kẹ́lẹ́ bá mọ̀ wípé kò sí nǹkan tó pè wá Nàìjíríà kò sí nǹkan tó pè wá Nàìjíríà ẹ̀tàn ló wà ń bẹ ẹ̀tàn ló bá dé ọmọ Yorùbá ọmọ kóòtù òjíire wá Nàìjíríà NASCAR ẹ jẹ́ ká èdè jí lójú oorun wa ká jà fún òmìnira tiwa gangan ká lè bá gbégbé àlàáfíà ká lè bá gbégbé ìrọ̀rùn ọmọ Yorùbá kí ló ń ṣe wá Ọlọ́run fún wa lálùmọ́ọ́nì tá a lè fi gbádùn gbèsè ayé wa nílẹ̀ Yorùbá Ọlọ́run fún wa ní ọgbọ́n Ọlọ́run fún wa ní òye ó tún fún wa ní ìmọ̀ tá a fi lè gbádùn láàrin ara wa kí ló ń ṣe wá àwa wà lára àwọn àlùmọ́gìrì tó yẹ pé inú gbó nílé wọn a wà láàrin wọn inú wa tó wá ń dùn bẹ́ẹ̀ wọ́n ti fún wa nímọ̀ tó fún wa lóye tó àwọn àlùmọ́gìrì àwọn adámọ̀lú àwọn ni wọ́n ń sọ lórílẹ̀ lórí ṣé ìyẹn gan ṣé kò yẹ kó ti kọ́ wa lọ́gbọ́n ṣé kò yẹ ká fi yẹn gbọ́n pé kí ló dé pẹ̀lú bá a ti nímọ̀ tó bá a ti nọ́gbọ́n tó ṣó yẹ káwọn ilé ìlọ ẹ̀kọ́ mọ̀ darí wa ṣé kọ́lẹ́bà àwọn náà mọ̀ darí wa jìbá síbo ààyè ọmọ Yorùbá jẹ́ ká gbọ́n ẹ tún play fídíò bí tí wọ́n ti sọ pé àwọn làwọn pàṣẹ gbogbo Fúlàní tó wà lẹ̀ Nàìjíríà ẹ jẹ́ kí n play fídíò fún àkájọ tó fi já wa gbọ́ lẹ́yìn tí máa play fídíò lè tán màá tó wá play fídíò ẹni tí àwọn Fúlàní fojú ẹ̀rẹ̀ ìmọ̀ obìnrin ni abiyamọ ni Fúlàní ń bá sùn níwájú ọkọ ẹ̀ Fúlàní ń bá sùn níwájú ọmọ ẹ̀ sẹ́gbẹ́ Nàìjíríà ti tán Nàìjíríà ó ti tán pátápátá kò sí ìnáwó tó wà Nàìjíríà mọ́ àwọn ọmọ Yorùbá ní ká jí lójú ohun wa káyọ̀dé jà fún òmìnira tiwa gangan kálíbà gbégbé àlàáfíà lórí ilẹ̀ wa àlè wà lórí ilẹ̀ wa táwọn àtọ̀hún ìwà kan wá bẹ́ẹ̀ kó a máa terrorize wa kó a máa ṣe wá bí ò ṣe wù wá kò yẹ kó rí bẹ́ẹ̀ o kò yẹ kó rí bẹ́ẹ̀ ọmọ Yorùbá. And of course, we will try more to cultivate that culture in our people, while at the same time bringing the Fulanis in one fold and try to arrest their traditional practice of moving from one place to the other. And that is very big and a hill task. But I think we can communicate with them more, because to them they don't have borders from Cameroon to Nigeria. But that's the thing I was going to say. How do we ensure that those who will be participating in this federal government largely funded program will be Nigerians? In terms of the funding? No, in terms of the operations. Let's bring in Fulanis to GBA. You see, the issue of misconception, I see there is a lot of mistrust and misconception with regards to the Fulani man. The Fulani man is a global but it was outside Nigeria. When there is a reprisal, it is not the Fulani man within Nigeria, while at the same time, and of course, we will try more to cultivate
cultivate that culture in our people, while at the same time bringing the Fulanis in one fold and try to arrest their traditional practice of moving from one place to the other. And that is very big and uphill task. But I think we can communicate with them more, because to them they don't have borders from Cameroon to Nigeria. But that's the thing I was going to say. How do we ensure that those who will be participating in this federal government largely funded program will be Nigerians? In terms of there is a lot of mistrust and misconception with regards to the Fulani man. The Fulani man is a global or an African person. He moves from the Gambia, from Senegal, and his nationality is just a Fulani man. And as a person, I may have my relations in the Cameroon, but they are also Fulani men. I have relations because from the maternal side, I'm a Fulani man. And that is why we want to educate people. A Fulani man sees himself as a Bayelsan, as somebody coming from the Niger Delta, because he speaks the Niger Delta language, which you and I don't. And of course, we would have to just take this as part of our own heritage, something that is African, and that we cannot just close the border and say the Fulani man is just a Nigerian or this. No, in most cases the crises are precipitated by those outside Nigeria. When there is a reprisal, it is not the Fulani man within Nigeria that causes it. It is that culture of getting revenge, which is embedded in the tradition of the Fulani man, that attracts the pressure from all over the country. If I understand it, does that mean that those Fulani men who are maybe domiciled in other countries who move around, they can come into the country and this plan will accommodate them as well? Yes, that's what we want to do. But it has to be done through sensitization, telling them you have to buy in the project, and you use the language, the culture itself, to be able to convince them away from the mistrust where the whole system of transhumance or pastoralism is criminalized. Criminalization of pastoralism is the problem that we have with this project, and it requires people with passion who understand them and who they believe in, people like us from that part of the country, to say yes, we have this. Because today there is no limit to the accusation that this and that has happened and it is a Fulani man who caused it. There is no tribe that is not that you don't have this criminality in, but certainly the way and manner we do it is really exacerbating the crisis and the problems. Would there be any form of documentation of all the people that will be, yes, we are taking that. Oh yes, that is going to give Nigeria the opportunity to really have the best in terms of documentation in the demographics, because as I said, the Fulani man settles anywhere he can feed his cattle. And so if they are put in one place and they are made to understand that this is to save them and their animals, they are exposed to the vagaries of the forest and what is going on, cattle rustling, killings and what have you. And that's why it is important for them to understand that staying in one place is good. And of course, in terms of the best practice of carrying the the cows and let's do it as security angle for a bit. Is there going to be this plan going to be a fenced enclosure where anyone who comes in is secured, so there is no one that can just come in from anywhere else? No. It is going to be a colony, and a colony does not require. You will understand the reason why people are concerned, because of all the security issues that have been happening over time. So if these forests are there anyway, if you don't occupy them and create a colony out of them, they create places for the criminals. And today, that's why you have the Zambeza forest, because it's not being utilized. But what can I say? Much as yes, I mean, they are fantastic. We have met a lot of them who are Fulanis as well. But the concern too is, why should federal government use resources for this country to accommodate Fulani men who are not Nigerians? You see, as I said, we are already accommodating them. Do you delineate and then really know who is not a Fulani man from Nigeria? They are all Nigerians, because I said their identity, their own citizenship is Nigerian.
even though we have relations all over the world, all over Africa, and so presumably they are Nigerians. I think you get me. That is the misunderstanding. They move from one place to the other, and they have relations, kids and kins in all the parts of the country and even outside the country. So that's why our own population is fluid. We can certainly not say this is the population of Nigeria. So this should. ọmọ Yorùbá ọmọ ikú òtò òjìire tẹ́ ẹ gbọ́ abẹ́ ẹ̀ gbọ́ tẹ́ ẹ gbọ́ abẹ́ ẹ̀ gbọ́ àwọn eléyìí gangan ni wọ́n invite gbogbo Fúlàní wá orílẹ̀-èdè Nàìjíríà láyé Buhari kí ni ẹ̀ ti ṣẹlẹ̀ àtúmú wá fún yín kádùlé tàbí rán yín létí làbí mú wá fún yín ọmọ Yorùbá tẹ́lẹ̀ bá mọ̀ pé Nàìjíríà scam ni kìí ṣe orílẹ̀-èdè gidi tí a lè wà ń bẹ̀ mọ́ ọmọ Yorùbá à ń bẹ ogun yín àwọn ogun yín ni ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan ká jà fómìnira tiwa gangan kí ọkàn wa lè bá a balẹ̀ tá a bá sì wà ní Nàìjíríà ọkàn ò lè balẹ̀ o bí wọ́n ti jí wa bó ti ń jí wa gbé náà mọ̀ jí wa gbé lọ o bí àwọn Fúlàní ṣe ń pa wá iná náà mọ̀ pa wá lọ o bí wọ́n ti ń ba nǹkan ogun àwọn bàbá wa jẹ́ iná ni wọ́n mọ̀ bàjẹ́ lọ o ọmọ Yorùbá ẹ jẹ́ ká ronú àjò kò lè jìrì tí tó lé má relé o ilé ti yá o Nàìjíríà tá a wà kò mú nǹkan gidi wá fún wa o oko ìparun ló mú wá fún wa o oko ìparun kékeré ló mú wá fún wa o oko ìyà ló mú wá fún wa o tá a bá sọ pé àṣìwá Nàìjíríà mọ́ kò sí èèwọ̀ ń bẹ́ o ẹ má jẹ́ káwọn kan ó dẹ́rù bà wá o ẹ má jẹ́ káwọn sọ pé tábà kò Nàìjíríà ebi ọ̀pá ara Yorùbá irọ́ ni àwọn ọlọ́tẹ̀ àwọn mọ̀náfíkì ẹ̀dá àwọn ní ìṣòwò yẹn àwọn tí wọ́n ti jẹ dòdò tẹ́nu wò lè kó ẹni wò sòròdò mọ́ àwọn ni wọ́n ń sọ statement yẹn irọ́ ni ìyàkùn ní wájẹ́ tá a bá dá dúró gangan lọ́kàn ó tún balẹ̀ dáadáa torí nǹkan tá a ní ilẹ̀ Yorùbá yóò tó wá pín tàwa nìkan ni kò ní jẹ́ pé àwọn kóòtù wọn bá wa dùn ọmọ Yorùbá bàbá wa gbogbo bá ń jà kí tó lè ti sọ wọ́n ti sọ wípé bí Ọlọ́run kẹ́ran Yorùbá tó bí Ọlọ́run ti fún wa ní ìmọ̀ àti òye tó tí a bá gba orílẹ̀-èdè wa lónìí tá a dádó rẹ́bù orílẹ̀-èdè tí a bá fi rí 5 years orílẹ̀-èdè wa orí the best ní gbogbo the whole world àti Áfíríkà torí Ọlọ́run fún wa ní ìmọ̀ àti òye tábì darí orílẹ̀-èdè yẹn tí àwọn nǹkan tá a ní tábì bójú jẹ tí ó fi dùn wò tó fi dùn rí tó ti tó pé yóò tún wúlò ju gbogbo orílẹ̀-èdè kù lọ. Àpẹẹrẹ ọ̀rọ̀ tá à ń sọ kì í ṣe àròsọ ọ̀rọ̀ Yorùbá wa sọ kì í ṣe àròsọ òdodo ọ̀rọ̀ ni wọ́n sọ àdìsẹ́rì náà láyé bàbá Awólọ́wọ̀ kọ́ lọ́ba àfọ̀hún kẹ́ wọn ẹ̀yin náà wo àràdì bàbá Awólọ́wọ̀ dá nígbà tí wọ́n ń ṣe Western Region lọ́wọ́ ń gbà náà lọ́hùn nígbà tí wọ́n jẹ prime minister nílẹ̀ Yorùbá nígbà náà ẹ wo àrà tí wọ́n dá fún wa ẹ wo ohun mèremère tí wọ́n ṣe gbogbo ọmọ Yorùbá àdìsẹ́rì ìwé ìdẹ́wọ̀ bá wa ọmọ Yorùbá ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan ká gba wálẹ̀ lọ́wọ́ àwọn olóṣèlú ọ̀jẹ̀lú ni wọ́n wò kì í ṣe olóṣèlú ọ̀jẹ̀lú ni wọ́n ọmọ àlè ni wọ́n akótilétàsí ni wọ́n gbogbo àwọn gómìnà tá a nílẹ̀ Yorùbá àtàwọn sẹ́nítọ̀ àtàwọn representative àtàwọn kánsílọ̀ gbogbo wa tá látòkèdélẹ̀ kírímínà ọ̀bàyéjẹ́ ni wọ́n ò nífẹ̀ẹ́ aráàlú àpò ara nìkan ni wọ́n ń dùn tó wá dáa ká mọ òwọ̀n níran sódà ká mọ òwọ̀n níran ká má jà fẹ́tọ̀ wa ọmọ Yorùbá sódà ká mọ òwọ̀n níran ká má jà fún ẹ̀tọ́ wa ọmọ kóòtù òjíire ẹ jẹ́ ká jà fẹ́tọ̀ wa self-determination ẹ̀tọ́ wa ni kò lòdì sófin o self-determination kò lòdì sófin àgbáyé ó dàbí kò lòdì sófin Nàìjíríà ọmọ Yorùbá ẹmẹ́jẹ̀ ká bẹ̀rù ẹmẹ́jẹ̀ ká fòyà bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho ṣá overdami
ẹkùn ọkọ̀ Fúlàní, ẹkùn ọkọ̀ federal government, alápàájí of Yorùbá land. Wọ́n ti pariwo tó náà, wọ́n ti sọ tó, wọ́n sọ náà wípé àwa Yorùbá la mú Nàìjíríà dúró, àwa Yorùbá àwa la gbé Nàìjíríà dúró. Tá a bá sọ pé àṣemọ́ náà nìyẹn, kò tẹ́tẹ́ mọ́ wa sí. Tá a bá sọ pé àṣemọ́ náà nìyẹn, torí pé àwa Yorùbá la mú Nàìjíríà dúró. Kí ló wá ń bà wá lẹ́rù ọmọ Yorùbá? Kí ló ń bà wá lẹ́rù? Ẹ mọ̀ yẹn pé wọ́n bá wá. Ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan láàrin ara wa, ká gbáwó ti bàbá wa emeritus ọ̀jọ̀gbọ́n Professor Banji Akíntóyè Stephen, bàbá dáadáa, bàbá tó ń wá ọjọ́ ọ̀la gbogbo ọmọ Yorùbá. Bàbá ẹ̀mí yóò gùn fún wa, ẹ ní kú láéláé, ẹ dàgbà ẹ dògbó, bàbá ẹ fowó pawó, ẹ fi gidi jó bàbá, ẹ̀mí yóò gùn fún wa. Ẹ̀mí tó bẹ̀rẹ̀ sí ogun náà ní ògbé wa délẹ̀ lérí láṣẹ Èdùmàrè. Bàbá Ìgbòho ṣà ó bàbá dání ẹkùn ọkọ̀ Fúlàní, àníwáyé náà tì, àníwáyé tì bàbá, ẹ̀mí yóò gùn, ẹ pẹ́pẹ́ fún wa, a ò ní pẹ́ o. Ẹ̀mí tó bẹ̀rẹ̀ sí ogun náà ní ògbé wa délẹ̀ lérí, wàhálà yín lórí Yorùbá nation iṣẹ́ kò ní já lásán. Ìdùnnú àdáyọ̀, ìdùnnú àdáyọ̀ ni wàhálà yín máa já sí gbẹ̀yìngbẹ̀yìn. Àṣẹ Yorùbá nation sókè, àṣẹ Yorùbá nation iṣẹ́ ẹ nà sókè lójú ẹ̀mí yín. Tí àsìkò Yorùbá nation tó bá dé, àní tó ṣẹ́jú mélòó kan fún yín láṣẹ Èdùmàrè bàbá. Torí gbogbo ọmọ Yorùbá à ń dúpẹ́ lọ́wọ́ yín lórí ipa takuntakun tẹ́ ẹ kó, lórí iṣẹ́ ribiribi tẹ́ ẹ kó fún gbogbo àwọn ọmọ kóòtù òjíire láì jẹ́ ká kólókó ẹrù Nàìjíríà. Torí àwọn Fúlàní ò fi wá lọ́rùn lẹ̀ bàbá. Akínyìn ẹ ṣé gan ni o. Ẹ ti ń plé ohun umma tí mo sọ fún wa. Ẹ bá wa pín ètò ìkọlọ dáadáa, ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ̀yin fáǹsì mi, ẹ bá mi pín, tètè bá mi pín, kí n plé ohun umma yẹn kí a fi kásẹ̀ ètò ńlẹ̀. Sókí náà ni o, ìgbẹ́ kọ́pọ̀ o. Ẹ ṣé gan ni. The driver felt the wagon's tires rupture and decided to park the car with the hope of changing the tires. It was like a film. In a GC, motley crowd of armed men in military uniform came out of the bush. They fired at the boot of the car. Ahead of us, 5 of them came out of the bush. Another 2 came from the rear. My daughter screamed, "Mommy, Daddy, what's going on?" There was no time to say a word. They marched us through. Àwọn tí wọ́n láti ìlú òkèèrè wá sí Nàìjíríà lójú wọ́n rí yìí o. Àwọn tí wọ́n láti ìlú òkèèrè wá sí ilé bàbá wọn, ẹwù kan lójú wọn rí lórí ilé bàbá wọn. Táwọn ilé ṣé wọ́n tún lè wá Nàìjíríà mọ̀ báyìí? Ṣé wọ́n tún lè wá Nàìjíríà mọ̀ pẹ̀lú nǹkan táwọn Fúlàní fojú wọn rí? Ọlọ́run mọ̀ pa wọ́n. Àwọn Fúlàní máa fojú wọn rí mọ́ ọmọ Yorùbá. Jẹ́ ká jọ gbọ́ lọ. There was no time to say a word. They marched us through into the bush, firing into the sky. They hit me on my chest, hit my daughter on her head. Blood oozed. At this time, it was better to kill me. I shouted at one of the armed men. His response was hell. He went straight for my private part, tore my dress with his gun. The others ripped my dresses. I was left with my undies. My husband and my daughter started crying. 2 of them dug their teeth into my breasts. While attending a secondary school in Adamawa, I had lived with some Fulani, so I understood a few Fulani words. I started bleeding, at least for my daughter. To my shock, at gunpoint, they removed the dress of my little girl. One of them carried her on his head as my baby struggled, shouting, "Daddy, Mommy, what's going on? Help me!" Àrà wọn fẹ́ dá níwájú ìbọn. Àrà wọn fẹ́ dá níwájú ìbọn ọmọ Yorùbá. Kí ló ń ṣe? Ẹ jẹ́ ká wake up.
ẹ jẹ́ ká gba lọ́wọ́ àwọn Fúlàní yìí ọmọ Yorùbá ẹ jẹ́ ká gba lọ́wọ́ wọn ẹ jẹ́ ká dìde ká jà fún òmìnira tiwa gangan wá Nàìjíríà ò pè wá ẹni ẹ wo nǹkan bí ojú wa ń rí orílẹ̀ wa ẹ wo abúlé tá à ń fèsì lórí ilẹ̀ wa kí ló dé kí ló dé nǹkan táwọn ò lè ṣe fún wọn lórí ilẹ̀ wọn òun ni wọ́n ń ṣe fún wa lórí ilẹ̀ tiwa tó yẹ kó rí bẹ́ẹ̀ tó wá dá ká fọwọ́ lẹ́yìn ká mọ̀ wọ́n níran bí ọmọ Yorùbá tó dá ká fọwọ́ lẹ́yìn ká mọ̀ wọ́n níran ẹ jẹ́ ká jí o ẹ má jẹ́ ká sùn mọ́ o àsìkò ti tó o Yorùbá nation là á fẹ́ o no going back ni o ṣé ìbá gbàgbé rálì ń bọ̀ lọ́nà ọmọ Yorùbá ẹ lọ́ mọ́ gbáradì ọmọ Yorùbá ẹ jẹ́ ká lọ mọ́ gbáradì rálì ń bọ̀ lọ́nà inú oṣù náà ni tí àsìkò náà bá tó ẹ jẹ́ ká túyáyà ká bọ́ta thousands ká bọ́ta ká fi hàn wọ́n wípé ṣe àsìkò ti tó ọmọ Yorùbá ilé ti tó lọ a ò ṣe ẹrú mọ́ ẹrú tá a ṣe ní wá Nàìjíríà ó tó gẹ́ ó tó gẹ́ náà kí ló dé ọmọ aláṣọ ti wá ẹgbẹ́ bí ọmọ aládé àwa ń wọ àkísà tó pa wà ní wá Nàìjíríà àbà ọmọ ẹlẹ́ran wa ẹgbẹ́ bí ọmọ aládé àwa ń jẹ egungun tó pa wà ní wá Nàìjíríà ó kù díẹ̀ káàtó ọmọ Yorùbá ẹ jẹ́ ká ronú self determination ẹ mẹ́lẹ̀ ká bẹ̀rù fún ẹ̀tọ́ wa ní lábẹ́ òfin àgbáyé ẹ̀tọ́ wa ní lábẹ́ òfin Nàìjíríà ẹ mẹ́lẹ̀ ká nìkan dẹ́rù bà wá tí àsìkò ká lè bá tó ẹ jẹ́ ká jáde ká túyáyà ká fi hàn wọ́n wípé ṣe àfẹ́ wá Nàìjíríà mọ́ alùbàtà kan kìí dárin ilé ti yá ilé ti tó lọ Yorùbá nìsan la fẹ́ Nàìjíríà ti expire láti 2014 ọmọ Yorùbá Nàìjíríà ṣe kí ni ó ti expire láti 2014 torí pé 1914 amalgamation òun ló fi so wá papọ̀ àwọn sì mọ ọ̀ràn yín létí ẹ̀yin kan ẹ létí gbàgbé àbí kẹ́ ẹ mọ̀ àwa á mọ ọ̀ràn yín létí ní gbogbo ìgbà á jẹ́ kẹ́ ẹ mọ̀ yí pé nǹkan kan ni wọ́n fi so wá papọ̀ torí pé ẹ̀yà Yorùbá wà lọ́tọ̀ tẹ́lẹ̀ ni ẹ̀yà Ìgbò wà lọ́tọ̀ ni bẹ́ẹ̀ ni ẹ̀yà Fúlàní àbáwúsá wọ́n wà lọ́tọ̀ ni àwọn òyìnbó ìlú wa fi agídí so wá papọ̀ pẹ̀lú 1940 amalgamation tẹ́lẹ̀ gbọ́ ètò náà kò ní jù báyìí lọ mo kí ẹ̀yin fáǹsì mi mo kí ẹ̀yin olólùfẹ́ mi mo kí gbogbo ojú tó ń wò mí tẹ́ ń gbọ́ mi látàárọ̀ ojú tẹ̀ fi ojú náà ní fọ́ o bẹ́ẹ̀ ni ojú tẹ̀ fi ń gbọ́ mi ojú náà ní ìdí ọwọ́ tẹ̀yìn bá mi pín ètò yìí tóbi lọ dáadáa ẹni fọwọ́ náà gbọ́mọ sí o láti ìgbìmọ̀ àwa lámọ̀ wá bẹ́ẹ̀ náà sì ni ẹ̀yin náà lámọ̀dé bá ẹ ṣé gan ni God bless you orílẹ̀-èdè Yorùbá ní kíákíá.